hallelujah, hallelujah, hallelujah. Ni igba ko aye yo ma wa koni si ori igba miran oro yo ma wa opolopo akoko ni si aye ti wa akoko si ti wa ope ni fun oluwa hallelujah paris secute head yo le kinke lohun rara wi pe akoko ti to fun gbogbo awon eniyan to nbe ninu igbeko lati jade si gbangba o go tutun nipase sojo olodo meta ti o ma waye re ni ojo wednesday 27 titi di friday 29th of january 2021 ile ijosin won hallelujah paris secute head to kale si mascoli street opposite rss soyindo sagamu ni ti oluwa yo ti ma lo awon elo re labi akoso awon baba wa superior evangelist prophet mo awode sakit ee shepherd in charge mabo ko wa gba ikun ogo tutun re ninu odun tutun awon agbagba ninu ise oluwa ni o ma darapo pelu baba wa prophet sola awode fun ise ikun ogo tutun re mabo ko wa ba jesu pade nibi ti o ti ma lo assistant venerable senior evangelist kilanko ccc iperu wa o tun lori ofe ati wa labe ise ranse awon baba wa ninu oluwa assistant venerable senior evangelist abiodun akoni lati province bed ccc ipele ogbon temi dire ati awon baba wa ti o ma wa lati international headquarters superior evangelist tosho oshofa nibi ti oluwa yo ti ma lo wa kori emi bi gbenga suwe ton ji melody ati kekere jesu wa ni surprise package kan fun awon ccc hallelujah parish choir circuit eh yo ma fori dago pada fun awon ologun ninu isoji olojo meta yi wa pe leyin wa ogo merin osan ni isoji yo ma bere o pasiti nbo ko mu nose mask ye daddy akoko ile re de ma fi dollar wa ni ibere kan tabi ke 08020675013 ma bo wa gbogbo tutun ti e bi bayi lo wa o gba pe awon hallelujah parish ma se revival laton di 27 2029 hallelujah parish eh o mo se fi la lansin na o sha la mo o ti di reality o de ma loud gan ah emi gan o ni gbeyin gbayin o su wa